Ọlọ́run ò dé á mọ irú èèyàn wo lọkùnrin Yúsùfù Akádìpù yìí tẹ́lẹ̀, but Ọlọ́run padà fi hàn wá ní yékéyéké. In ti wọ́n ń contribute sínú Islam negatively, wàláì aburú ni. Wọ́n ṣe dáadáa rárá. Ọlọ́run mọ ilé tí wọ́n ti tú, tí wọ́n ti bá ti wọ́n jẹ́. Bẹ́ẹ̀ sì ni aburú tó ju aburú lọ, ó ń bẹ lọ́wọ́ yín. Tó sì já sí pé àwọn ìwà tí ń bẹ lọ́wọ́ yín, àwọn ìwà tó já sí pé tíyẹn bá, tọ́lọ́run bá ká ṣàfi ìwà yẹn tó ṣíṣọ lójú rọ̀ ẹ̀ fún yàn. Ó tó kí wọ́n pa, kí wọ́n kún wẹ́n, ó ń tọ̀ ń kún wẹ́lẹ́ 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 wẹ́lẹ́. Àwọn aláburú ẹ̀dá, àwọn agbénipa, àwọn ọ̀dájú, àwọn ọ̀dájú nínú ọ̀dájú.